Ẹ kúlé ló yẹ aráalé, ẹ káàbọ̀ ló yẹ ènìyàn òròde. Tó bá tọ́jọ́ méjì mẹ́ta tá a ríra ẹni, ẹ kú àti là ń kíra ẹni. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ fi ń gbọ́ mi kò ní di. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ. Kí ni mo mú wá fún yín lónìí ni àmúbọ́. Báwo la ṣe lè gbógun ti àmúbọ́? Báwo ni àmúbọ́ ṣe lè fi ayé wa sílẹ̀? Òun ni ohun tí mo mú wá lónìí. Àmúbọ́ yálà lórí ìyàwó, lórí ọkọ, àmúbọ́ iṣẹ́, àmúbọ́ ohun rere. Ogun àmúbọ́ nínú ayé ó di ohun gbàgbé lónìí, torí ẹ̀ mo ṣe wá. Kí la máa ṣe? Ǹjẹ́ ẹ mọ̀ wípé tí èèyàn bá ní àmúbọ́, irú wọn bọ́ ṣòwò tán tajà, wọn kì í ní àkójọ owó. Tí irú ẹni bẹ́ẹ̀ bá kó ọjà jọ, ọjà náà á tú. Bó kó ẹgbẹ́ jọ, ẹgbẹ́ náà á tú. Kódà bó ṣí ṣọ́ọ̀bù àbí ó dá ọ́fíìsì sílẹ̀, gbèsè ni ó gbẹ̀yìn rẹ̀. Kí ni àwọn nǹkan tẹ́ máa lọ bá mi wá? Ẹ tẹ̀lé mi ká lọ. Ó yá, ẹ lọ bá mi wá epo pupa, ìgò kan. Ẹ bá mi wá iyọ̀, oyin àti ṣúgà. Ewé akòko, ẹ lọ já ewé akòko. Tí ẹ bá fẹ́ jẹ àìsàn pé akore, ó yá ẹ wá gun nínú odó tàbí kẹ́ ẹ lọ lójú ọlọ kó ṣáà ti kúnná, ẹ kó sínú ike kan. Odidi àgbọn kan, ọṣẹ kòngí, ẹ bomi sí bọ́kẹ̀tì, ẹ lọ wá kọ̀rọ̀ kan tọ́rùn lóyìnbó ń pè ní kọ́nà. A kì í wẹ̀ sí ìta gbangba nítorí kí ẹlòmíì má forí kó ogun náà. A kì í wẹ̀ sójú ọ̀nà, bẹ́ẹ̀ la kì í wẹ̀ sí orí ìta, kò dáa. Bí ẹni pé àbí ṣèkà ni. Nítorí wípé ohun tí èèyàn wẹ̀ dànù ẹlòmíì tó bá tẹ̀ ní oko. Torí ẹ̀ mo ṣe sọ wípé ẹgbẹ́ kan ní kọ̀rọ̀, ẹgbẹ́ kòtò, ẹ wá kòtò kó jìn dáadáa tó lè gba omi. Ó yá, ẹ fi epo pupa, ẹ fi ra ọwọ́ yín àtorí. Ẹ wá mú ọṣẹ kòngí, ẹ ní ẹ fọ ìpọ́njú dànù lónìí. Ẹ ṣàdúrà gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ sí. Ẹ fọ sínú kòtò náà. Ẹ mú, lẹ́yìn epo pupa, ẹ mú iyọ̀, ẹ fi ra ọwọ́, ra orí, ẹ fomi ṣàn sínú kòtò náà. Lẹ́yìn náà ló kan oyin. Ẹ mú oyin, ẹ fi pa ọwọ́, ẹ fi pa orí. Ẹ fi ọṣẹ kòngí, ẹ fi wẹ̀ orí àti ọwọ́ náà sínú kòtò. Ẹ sọ wípé adùn kó wọnú ayé mi, adùn kó wọnú ayé mi, ìkorò jáde. Ẹ fọ orí náà àti ọwọ́ yín sínú kòtò. Lẹ́yìn náà, ẹ fi ṣúgà, ẹ fi òun náà ra ọwọ́ àti orí sínú kòtò náà. Ẹ wá mú ewé akòko, èyí tẹ́ ti gún, ẹ fi ìyẹn náà fọ orí, fọ ọwọ́. Ẹ fọ sínú kòtò. Ẹ sọ wípé akórere, akórere, akórere kó ibi kúrò nínú ayé mi. Àmúbọ́ owó, àmúbọ́ iṣẹ́, ìpọ́njú, gbogbo ohun bí ayé mi. Ó yá, mo wẹ̀ sínú kòtò lónìí. Kó lọ. Ẹ wẹ̀ òun náà sínú kòtò. Ẹ fomi ṣàn. Èyí wọn ò ní di ọṣẹ. Ẹ fomi ṣàn. Ẹ wá fọ́, ẹ tẹ ọwọ́ yín, ẹ tẹ ọwọ́ báyìí. Ẹ wò, ẹ tẹ ọwọ́ yín báyìí. Ẹ fọ́ omi àgbọn, kán fọ́ omi àgbọn sí yín lọ́wọ́. Ẹ wá fi pa orí, pa ọwọ́. Ẹ ò ní ṣàn yẹn. Ẹ ṣe sí, ẹ fi pa orí, ẹ fi pa ọwọ́ sínú kòtò. Yóò dànù sínú kòtò. Ẹ fi í lẹ̀ bẹ́ẹ̀ kó gbẹ mọ́ yín lára. Ẹ padà wálé. Ìrọ̀lẹ́ la máa ń lò ó. Ẹ fi sùn. Ọwọ́ àṣálẹ́ ẹ lọ fi sùn.
ẹ ò ní sanra, ẹ ní wẹ̀, ẹ ní ṣan omi àgbọn yẹn. Kò jù bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú ògo Ọlọ́run, ohun tó ń jẹ́ ìpọ́njú yóò kúrò nínú ayé yín, àmúbọ́ yóò kúrò nínú ayé yín. Títí dìgbà míì, ẹ má gbàgbé bí mo ṣe máa ń sọ, ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe to my YouTube channel. Ire o.